Fídíò tí mo fẹ́ ṣe lénìí kì í ṣe gbogbo ènìyàn ló wà fún. Ìwọ̀nba àwọn tí wọ́n ṣetán láti gòkè ọlà ni mo torí wọn wá. Fídíò tí mo fẹ́ ṣe lénìí kì í ṣe gbogbo ènìyàn ló wà fún. Ìwọ̀nba àwọn tí wọ́n yọ̀ ṣubú tí wọ́n fẹ́ dìde padà ni. Fídíò tí mo fẹ́ ṣe lénìí kì í ṣe gbogbo ènìyàn ló wà fún. Ìwọ̀nba èèyàn tí wọ́n ń wo ipò gíga tọ́wọ́ wọn ò tí ì tẹ́ ni mo fẹ́ torí wọn ṣe. Bashiru James Fagbamila Adisa yín rèé o. Wòlíì láìlá ọlọ́pẹ̀lẹ̀ àbáláyé tí gbogbo èèyàn ń pè ní gúdúgúdú oníbàǹtí ọ̀rọ̀. Kíní kan ló ṣẹlẹ̀ tó mú mi débí lẹ́nìí. Ọkùnrin kan ń bẹ tí wọ́n ń pè ládékòjọ. Gbogbo ògbà tó bá ti rẹ́ni tó kọ́lé á ní wọ́n dágbọ́n sí i ni. Gbogbo ògbà tó bá ti réèyàn tó là yóò lò ní connection ni. Gbogbo ògbà tó bá rẹ́ni tó ṣàṣeyọrí lójú tiẹ̀ àwọn òbí rẹ̀ fi dúkìá sílẹ̀ fún ni. A máa sọ fún wọn pé wọn ò ní irú ìṣòro tóun ní ló jẹ́ káwọn tètè gun àkàbọ̀ làdókè láì mọ̀ wípé ó ní tó ń ṣòǹgan fúnra rẹ̀ nínú ara. Lọ́jọ́ kan mo pé lọ́lá tí wọ́n jọ lọ sílé ìwé ni wọ́n ṣe alábàápàdé ara wọn. Mo pé lọ́lá wà nínú káà bọ̀gìnì ó wá kí wọn láàrin ìlú tí wọ́n ti jọ dàgbà. Adékòjọ kojú sí mo pé lọ́lá ó rẹ́rìn músẹ́ àhàhà èèyàn mi ó mà tètè rọgbọ́n dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bó o ní wọ́n ṣe tó fi tètè mókè ọ̀nà wo ló gbé gbà títí ẹ fi ṣe. Mo pé lọ́ra wojú rẹ̀ kò kọ́kọ́ sọ̀rọ̀ fún bí ìṣẹ́jú méjì mẹ́ta lẹ́yìn ìgbà ló wá pe Adékòjọ ọ̀rẹ́ mi ṣó o gbàgbé gbàjọ lọ sílé ìwé níbí yìí náà ni a sì jọ ríṣẹ́ sílùú Èkó lọ́jọ́ kan náà. Ibi iṣẹ́ kan náà lájọ wà tí wọ́n fi jọ dára dúró nígbà tá a fọkàn sí i. Láìṣẹ̀ láìrò wọn ní ká méjèèjì padà sílé wa. Ṣùgbọ́n láti ọjọ́ náà gbogbo ojoojúmọ́ lèmi máa ń kẹ́kọ̀ọ́ tuntun sí i. Ní gbogbo ìgbà tèmi ń rò pé káyọ̀ kí n tẹ̀síwájú níṣe ni wọ́n ń kọ̀ǹpléènì tó máa rí èèyàn kan bá wí tàbí èèyàn kan bú pò ló ṣe àkóbá àbí tó ṣokùnfà bí tó wà gan. Ọ̀rẹ́ mi má jẹ́ kí n purọ́ tán ẹ jẹ. Excuses make you feel comfortable today but cannot build you up tomorrow. Adékòjọ mo pè ẹ́ nígbà kẹta tó bá ṣe pé lórí pé àwọn kan láǹfààní kan ju tiẹ̀ lọ ní bá sì jókòó sí ibẹ̀ náà ló wà títí ayérayé o. Ọjọ́ lẹ tún èrò ara rẹ pa. Má máa béèrè sì má máa wádìí mọ́ pé bó o ní ti lágbájá ṣe dáa. Máa bira rẹ léèrè pé kí ni ìwọ lè ṣe láti tẹ̀síwájú ni. Ibi tí mò ń lọ ni mo dé yìí o. Ọ̀pọ̀ èèyàn tí kò là, ọ̀pọ̀ èèyàn tí kò ní lárí, ọ̀pọ̀ èèyàn tí kò kúrò lójú kankan náà àìṣẹ̀ kan péré iná ní í ṣe gbogbo wọn. Àwọn onílàákàyè kan ti sọ wípé ìyàtọ̀ kékeré ló wà láàrin ọlọ́rọ̀ àtẹni tí ò ní. Ìyàtọ̀ kékeré níbẹ̀ láàrin àwọn onípò àtàwọn tó wà ń bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ìyàtọ̀ kékeré níbẹ̀ láàrin àwọn tó mókè àtàwọn tí wọn ò kúrò lójú kan. Ìyàtọ̀ kan ṣoṣo tí ń bẹ́ẹ̀ bẹ̀ ní bí ó kálukú ṣe ń ronú. Ẹni tó là tó rọ́nà bí gbà òun máa ronú pé níbo ni ẹ̀bi òun wà tóun fi jákulẹ̀ lórí tóun ṣe sẹ́yìn. Àwọn tí wọn ò kúrò lójú kan máa rò wípé ta ló ṣàkóbá fún mi. Ká máa wá wá wí, ká máa dẹ ẹ̀bi rùyàn, ká máa wá ẹ̀skúùsì láti fi gáìdì ara wa, ká lè bá a níyì, ká lè bá a gbáyì, ká lè bá a lẹ́yẹ̀ lójú àwọn tó ń wò wá. Àkóbá ní tún fà sí wa sẹ́yìn. Ṣùgbọ́n nígbà tá a bá ti pinnu pé níbo ni ẹ̀bi mi ti wá, kí ló mú mi jákulẹ̀, lọ́jọ́ náà gan la bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú, la bẹ̀rẹ̀ sí ṣe rere. My dear viewers, complaining about storm will not move the cloud at all. Learn to build in pains. Kẹ́kọ̀ọ́ nínú tó ti bà ọ́ jẹ́ tó ti ṣàkóbá fún ọ sẹ́yìn. Má máa dẹ̀bi ru yán. Bó o ṣe lè tẹ̀síwájú ni kó fi máa pèrè ẹ̀ níjà lọ́jọ́ gbogbo. Ọkọ mi ò fún mi lówó ni. Ìgbà mi ò bá ti dàbí tara iwájú. Ẹ̀gbọ́n mi ò ràn mí lọ́wọ́ ni. Okòwò mi ò bá ti fẹ̀rẹ̀ gẹ̀dẹ̀. Bàbá mi ò jẹ́ ń bọ́ láńlé ló jẹ́ kí n ṣì wà lójú kan. Tá a bá fẹ́ sọ̀rọ̀ àwọn olówó tí ń bẹ nílé ayé. Aliko Dangote ìkan nínú àwọn ọlọ́rọ̀ tí gbogbo Áfíríkà mọ̀ ni. Dákun bá ń bi wọ́n léèrè nínú ìran Dangote ọ̀hún. Ẹni tó kọ́kọ́ là níbẹ̀ ṣóun bówó ńlé ni. Adeleke là gbogbo ìran rẹ̀ là. Níbi kan pẹ̀rẹ̀pẹ̀pẹ̀ tó ti bẹ̀rẹ̀ ẹnìkan ló kọ́rọ̀ ọlá iyì wọnú ìran tiwọn. Kí ló dé tí wo òpera rẹ níjà kó fún un ní gbogbo tó bá gbà kí wọn náà ṣokùnfọ́ ọlà fúnra rẹ àwọn ọmọ rẹ àti ìran tí ń bọ̀ lẹ́yìn tiẹ̀. Ọ̀rẹ́ mi àtàtà, blaming other will only protect your pride, but it will never
never protect your future. Ká máa dẹ̀bi ru yàn, ká máa wá wá wí. Ní ló ṣe é tí ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ èèyàn fi wà nísàlẹ̀. Àwọn kan sọ wípé only 1% of the total population ni wọ́n mẹ́kì àṣeyọrí, ni wọ́n wà lókè tí wọ́n ń dépò tí wọ́n fẹ́. Kí ló wá dé tí ìdákẹ́ǹkẹ́ ní wọ́n fi wá ń gbé olórí, tí ìran wọn tún fi ń jó lórí, táwọn ọba wọn tún fi ń pàṣẹ. A rí i pé nínú ọgbàrá òṣèlú, tálọ́ṣèlú kan bá kúrò níbẹ̀ tán, ọmọ rẹ̀ ní tún gbà. Nínú ìran òṣèlú, bọ́lọ́ṣèlú kan bá kúrò níbẹ̀ tán, ọmọ rẹ̀ ní tún gbélé lọ́wọ́. Tàbá débi àwọn ọlọ́lá, tí bàbá bá lówó, ọmọ náà ń bówó ńlé ni. Ṣùgbọ́n kì í ṣe wípé gbogbo olówó tó lówó látara pé bàbá rẹ̀ lówó, kì í ṣe gbogbo wọn ni wọ́n padà la o. Tó bá wo lókan láàrin ìlú tiyín, tó wo lókan láàrin àdúgbò yín, tó lówó òun bá bímọ 6 tó bí 8, ṣé gbogbo ọmọ rẹ̀ 8 ṣe ni wọ́n là? Ṣé gbogbo ọmọ rẹ̀ 8 ni wọ́n dolówó? Ìyún túmọ̀ sí wípé kì í ṣe pé Abọ́láńlé nìkan ní ń jẹ́ ká lówó lọ́wọ́. Ìdí ńlá wò ojú wípé ìrònú àti ìlú ọpọlọ ẹnìkọ̀ọ̀kan wa lọ. Stop blaming other for anything. Níjọ́kíjọ́ tó bá pinnu wípé gbogbo àṣìṣe tó bá níbi ìjákulẹ̀ pé ẹ̀bi ara rẹ ni, lọ́jọ́ náà gan ló tó bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú. Èmi kọ́ ni mo sọ, àwọn onílàákàyè ni mo kọ lẹ́nu wọn wípé ká máa gbìyànjú, ká máa wá àṣìṣe sọ́dọ̀ ara wa, ní máa mú wa tẹ̀síwájú ni. Kì í ṣe pé ká máa wá àṣìṣe sórí àwọn òbí wa, lórí ọkọ wa, lórí àwọn ẹ̀gbọ́n wa tàbáràbúrò wa. Wọn ò ràn mí lọ́wọ́ ní òjé ńlá. Ó ra àwọn tó jẹ́ pé wọn ò ràn lọ́wọ́ bíi tiẹ̀ tí wọ́n ti ṣàṣeyọrí tẹ̀síjọ́ jẹ́gbẹ́. Ẹ̀kàwé mi ló jẹ́ ń dúró sójú kan. Ó ra àwọn tí ò tiẹ̀ kàwé tó tiẹ̀ tí wọ́n sì ti wà lópò pàtàkì. Stop blaming anybody for your mistake and failures. Start now pẹ̀lú blame ara rẹ ní gbogbo ìgbà kí wọ́n gan lè bá tẹ̀síwájú. Àìmọye mo ti lọ́lá ni ò tí ì lọ́lá rárá o. Àìmọye Adékòjọ lọ dé òkó nǹkan kan jọ fún. Mo rẹ́ni tí wọ́n sọ ní Bọ́láńlé tó ṣe págbà yan gàárì làwọn òbí rẹ̀ yan. Tó bá ti ronú tó pìwàdà nínú ẹ̀wẹ̀ ẹ̀ṣẹ̀ kọ́ ni mò ń sọ lásìkò yìí o. Tó rò pé kílẹ̀ bí mi tí mo fi wà lójú kan tó sì ń ṣiṣẹ́ tó bó ṣe lè là, ọ̀nà ó là yóò sì di nílá. Bashiru James Ifágbàmílà Àdìsárè, wòlíì láìlá ọlọ́pẹ̀lẹ̀ àbáláyé tí gbogbo èèyàn ń pè ní gúdúgúdú oníbàǹtí ọ̀rọ̀. Bí ọgbọ́n orí mi ṣe mọ ni mo ṣe sọ o, bí làákàyè mi ṣe mọ ni mo ṣe gbé kalẹ̀. Àìkẹ́kọ̀ọ́ kéwú kàwé ní làákàyè lóye nímọ̀ tó nǹkan ó ti fi mí ṣe ń tó pọ̀ rẹpẹtẹ. Ṣùgbọ́n ṣá o, gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n ayé tẹ́ gbọ́n ṣáṣá bí ifá, ẹ̀yin ọ̀mọ̀ràn tẹ́ mọyún ògbé tí ń bẹ nínú ìkarahun, ẹ bá ń fi làákàyè gbé e, kẹ bá ń fòye dàjẹ́sì rẹ̀, kẹ bá ń fọgbọ́n gbé e síbi tó yẹ kó wà gan. Mo ti fẹ́ máa lọ, ṣùgbọ́n àwọn nǹkan míì tó yẹ kí n tún sọ fún yín mọ́ ó tún jẹ́ kí n tún padà wá. Ẹ má gbàgbé lónìí o, má máa dẹ ẹ̀bi irú ẹnì kankan nítorí pé ó wà bó ṣe wà. Sì má máa wá wá wí láti dáàbò bo ara rẹ o tí wọ́n bá bi ọ́ léèrè pé kí ni ò jẹ́ kó o ti rí ṣe. Ipò tó fẹ́ lọ́hùn, ọwọ́ ara rẹ ló wà o. Túnra rẹ bí, túnra rẹ kọ́, sì máa pèrè rẹ níjà pé kí ló dé tó fi wà lójú kan. Lágbára Ọlọ́run Elédùmarè á tún pàdé o. Ẹ ṣé, mo dúpẹ́.